Olu-Oje o, mapala ọmọ ṣàgùnmọ̀ ṣàṣàrà o. Ẹ̀là Olu-Oje ọmọ oko méjì, pété ajá ọmọ àpàjá fún wọn láwọ̀ ọ̀jẹ̀. Ẹ̀là lẹ́kọ̀ọ́ ẹ ò gbọ́dọ̀ jẹ́ yẹ̀gà. Abẹ́gbẹ́kọ̀ ọdún o, bínú ilé ló bá wà ní owó òde. Yàrá ló bá wà ní owó ẹ̀dẹ̀dẹ̀. Ẹ̀yìnkùlé ló bá wà ní owó kọ̀ọ̀kan lé. Oko ọdún òsìkú àṣeyẹ oníkórìjì òpẹ́lẹ́ ayé. Àṣe ìsàmọ́dọ́ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ọ̀nà ẹ̀sọ́dún bànújẹ́ o. Ọlọ́jọ́ bí mo ń bọ̀ wá kí ọ, Àbẹ̀gbẹ́ mo ń bọ̀ wá kí ọ, ẹ̀kọ́ lọ́jọ́ òbí o. Ọlọ́jọ́ òbí ẹ̀mí rẹ̀ àṣekú pọ̀ o. Kíbà mi ó máa ṣe ọlọ́dún ní mọ́mọ́dún ọlọ́dún bọ́dún bá ti dé bọ́dún bá ti dé ìpèrègùn ọmọ ọwọ́ tutù wálé ayé n kò wá sọdún owó Àbẹ̀gbẹ́ kò sọdún ọ̀la o. Olórí Mákindé o, ẹni bá ní òkànjú kú onítàn ní gbé kúrú jẹ lọ́wọ́ ẹ̀ bọ́ra ọ̀rọ̀ tó mọ̀dí aráyé ò ní bí yọ ó wà nínú ń pẹ́ sọnù bí ó ṣe bí ọmọ. Ìlàyà láwùrà bí ọ̀bọ̀ wà ní jẹ́ òkànjú kú. Ikú ló ń bẹ lóde ayá fún ọ, àrùn bá ń bẹ lóde ayá fún ọ. Àmọ́ kẹ́ni kí ọ̀pọ̀ dùn o, oníkórìjì òpálẹ̀ ayé o. Adéọlá ní kí ọ̀pọ̀ dùn, Àbíkẹ́ ní kí ọ̀pọ̀ dùn, Táyọ̀ ní kí ọ̀pọ̀ dùn o. Àjọkẹ́ o, Kọ̀díjà o, wọ́n ní kórìjì wá pẹ̀lẹ́ ayé, wọ́n ní kí ọbẹ̀ ológun ẹrú. Àbẹ̀gbẹ́ máa gbóhùn wọnú mi, wọ́n ní kí ọbẹ̀ ọlọ́fà àwọn àgbàjà, wọ́n ní kórìjì wá pẹ̀lẹ́ ayé. Wọ́n ní wọ́n bá wa kẹ́ni bí ẹni, wọ́n bá wa kẹ́yàn bí èèyàn kókó ọdún o. Ọmọ Olu-Oje o, ọmọ arọ tí wà ẹbí òjò, ọmọ lásà ò gbárò o, ọmọ sàkìtì wọ́n ìwọ́n, ọmọ búni abẹ́bù wọ́n ti. ń pè tí ajá nìyí o, Àbẹ̀gbẹ́ o, ń pè tí ajá nìyí ọmọ Ẹ̀là lẹ́kọ̀ọ́. Ẹ̀là lẹ́kọ̀ọ́ ẹ ò gbọ́dọ̀ jẹ́ yẹ̀gà. Ẹ̀yin lọ́mọ òfókò tó fodò, ọmọ òfókò tó fóyàrá. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ará olówó. Olórí Mákindé o, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòròsùn. Agbọ́tásá ogun mọ̀ ṣe sá ẹ̀sọ́ pẹ̀lẹ́ agbẹ́yà mọ̀ ṣe ìyà. Ọmọ ológun òdì kéré o, ọmọ àṣàbàrí ọkọjà. Iwájú ológbòjò ìgbégun ní í ṣe, ẹ̀yìn ológbòjò ìgbégun ní, ọ̀tún ológbòjò ìgbégun ní, òsì ológbòjò ìgbégun ní. Ọmọ eégún o, Àbẹ̀gbẹ́ o, òsì wẹ̀yìn rẹ̀ wò bóyá lè rí kí ológbòjò lẹ́yìn mi ọmọ oníkéré. Eégún lóde mẹ́fà ló gbélé, Àbẹ̀gbẹ́ mi ní ṣe tóbìnrin ò mọ̀ o. Pàká lóde mẹ́fà nígbàlẹ̀, kí ni ṣe tóbìnrin ò máa wo. Ẹ̀kú bá dí méjì ẹ ló gbogbo nílé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní Ìbàdàn ẹ̀mẹ́sì ọ̀rọ̀ ẹ̀ ògo, ogun òkó Ìbàdàn rí. Olórí ológun ni bàbá ẹ̀yìn, ogun òkó Ìbàdàn rí lé bàbá tó bí ọlọ́mọ. Ará akẹ́ ló lẹ́gbàá Táọ̀jà lọ́lọ́ṣọ́gbó, irúwò ògìwá ló gbẹ̀lẹ́ bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn mẹ́rú ẹ̀rọ mẹ́rú, tábà ní Ìbàdàn tí ó kojú owó. Àbẹ̀gbẹ́ sọ fún wọn pé bàbá tí yín ló kó bàbá tí wọ́n lẹ́rú lójú ogun. Ìbàdàn ìṣẹ́gbà nìkọ̀ọ̀kan, òkè sùlùtù ìpètè fi ń bọ̀ àṣàbàrí. Ìgbó sùúrù bàbá yín fi ń bológun, ń bọ́ bá dijọ́ ọjà ẹ̀pọ̀ sábàrí, ń bọ́ bá dijọ́ eré nǹkan ẹ̀pọ̀ lógun. Àṣàbàrí ọkọjà ń wọ́n lógun ní kárẹ́ o, nílé bàbá tó bí ọlọ́mọ ń wọ́n kọ́ ọdún o. Àbẹ̀gbẹ́ o, ọmọ lára o, Olórí Mákindé àṣẹ ìsàmọ́dún o, nínú owó nínú ọlá a ò ní fẹ́lẹ̀ ṣàṣẹ mọ́ nílé ayé. Ire lójú owó rẹ o, àtọmọ arólú owó, àtọmọ adọ́gbọ́n yọ̀gẹ́. Òṣì ò bá wọn lálejò rẹ ọmọ arólú owó, àtọmọ arólú owó, àtọmọ adọ́gbọ́n yọ̀gẹ́. Òṣì ò bá wọn lálejò rẹ ọmọ arólú owó.
ń jẹ́ o ọmọ òjé ń pèsè ọmọ àrọ tí wẹ́ bí òjò.